Dédé àsìkò yìí gbogbo tí ẹ ti ń gbọ́ mi lé lóko tàbí lẹ́yìn òde àti gbogbo ibi tí afẹ́fẹ́ ètò ìfẹ́ dé jẹ́ kí á gbàdúrà. Bàbá wa olùfẹ́ wa àwọn àwáṣe yín náà bá gbé yín ga fún àánú àtòjú rere náà láti àrígbà. Arúgbó fún rẹ̀ ọ̀fẹ́ mìíràn láti rí ọjọ́bọ̀ àkọ́kọ́ nínú oṣù ìkọkànlá. A gbàdúrà wípé àṣeyọrí ìtẹ̀síwájú àlùyọ àti oríire yóò bọ̀ wá fún wa ní oṣù yìí ní orúkọ Jésù. Gbogbo ibi ìbànújẹ́ ẹkún àti ikú òjijì tó kù sínú ọdún yìí kò ní jẹ́ ìpín tiwa o. Àti pé ọ̀rọ̀ tí a ó gbọ́ lénìí yóò ṣe ayé ọkàn àti ara wa ní rere. A ó jẹ́ olùgbọ́ àti olùṣe ọ̀rọ̀ náà nítorí tí a gbàdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín. Ìwé ọ̀run ṣíṣí tí a ti ọwọ́ olùṣọ́ àgùntàn nínú ọkọ̀ Adéjàre Adébóyè kọ èní ọjọ́bọ̀ ọjọ́ kẹfà oṣù kọkànlá. Àkòrí tí a ó gbéyàwó sọ pé mímọ̀ ẹ̀mí mímọ́, mímọ̀ ẹ̀mí mímọ́. A mú àkọ́sórí wa nínú ìwé Lúùkù orí ìkíní ẹsẹ̀ ìkarùndínlógójì. Lúùkù orí ìkíní ẹsẹ̀ ìkarùndínlógójì. Áńgẹ́lì náà sì wí, ó sì dáhùn ó sì wí fún un pé ẹ̀mí mímọ́ yóò tọ̀ ọ́ wá o àti agbára ọ̀gá ògo yóò síji bò ọ́ nítorí ohun mímọ́ tí a ó ti inú rẹ̀ bí ọmọ Ọlọ́run ni a ó máa pè é. Nígbà tí a mú bíbélì kíkà wa nínú ìwé Lúùkù bákan náà orí ìkíní ẹsẹ̀ ìkẹrìnléníọgbọ̀n títí dé ẹsẹ̀ ìkẹtàdínlógójì. Lúùkù orí ìkíní ẹsẹ̀ ìkẹrìnléníọgbọ̀n títí dé ìkẹtàdínlógójì. Nígbà náà ni Màríà wí fún áńgẹ́lì náà pé èyí yóò á ti ṣe rí bẹ́ẹ̀ nígbà tí èmi kò tí ì mọ ọkùnrin o. Áńgẹ́lì náà sì dáhùn ó sì wí fún un pé ẹ̀mí mímọ́ yóò tọ̀ ọ́ wá o àti agbára ọ̀gá ògo yóò síji bò ọ́ nítorí ohun mímọ́ tí a ó ti inú rẹ bí ọmọ Ọlọ́run ni a ó máa pè é. Sì kíyèsí Èlísábẹ́ẹ̀tì ìbátan rẹ, òun pẹ̀lú sì lóyún ọmọkùnrin kan ní ògbólógbò rẹ̀, èyí sì ní oṣù kẹfà fún ẹni tí à ń pè ní àgàn, nítorí kò sí ohun tí Ọlọ́run kò lè ṣe. Wáyé tẹ́tí bẹ̀rẹ̀ jẹ́ láti gbọ́ ohun tí olùṣọ́ àgùntàn yín náà kọ Adéjàre Adébóyè ní fún wa ní èní ọjọ́bọ̀. Nígbà tí mo ṣẹ̀ṣẹ̀ di àtúnbí, mo ṣe àkíyèsí pé ní ìgbàkúgbà tí wọ́n bá pe ìpè fún fífi ayé ẹni fún Jésù nínú ìjọ, olùṣọ́ àgùntàn yóò sọ wípé àwọn tó fẹ́ ìgbàlà kó máa bọ̀ níwájú, àwọn tó fẹ́ ìyàsí mímọ́ àti ìrìbọmi ẹ̀mí mímọ́ kí ó béèrè fún lọ́wọ́ Ọlọ́run. Ní ìgbà yẹn mi ò tí ì gbọ́ ìdánilẹ́kọ̀ọ́ lórí ìrìbọmi ẹ̀mí mímọ́. Mo sì máa ń wòye pé kí ni olùṣọ́ àgùntàn yìí ń sọ báyìí. Lẹ́yìn ìgbà díẹ̀ òǹgbẹ ẹ̀mí mímọ́ gbẹ mí. Mo fẹ́ láti mọ̀ ọ́n ní tòótọ́. Mo sì bẹ̀rẹ̀ sí ní ka àwọn ìwé lórí ìrìbọmi ẹ̀mí mímọ́. Ní kò pẹ́ rẹ̀ mo gba ìrìbọmi ẹ̀mí mímọ́, mo sì di kòríkòsùn gidi pẹ̀lú ẹ̀mí mímọ́. Tí o bá di ọ̀rẹ́ ẹ̀mí mímọ́, kò sí ìgbèdéke sí ohun tí Ọlọ́run lè ṣe nípasẹ̀ rẹ o. Nígbà tí mo kà nípa ìrìbọmi ẹ̀mí mímọ́ ti bíbélì kíkà tòní pé fún àkíyèsí mi, ó pe àkíyèsí mi. Áńgẹ́lì náà sọ fún Màríà pé yóò ní ọmọkùnrin kan. Màríà béèrè ìbéèrè pàtàkì: báwo ni mo ṣe máa lóyún nígbà tí mo jẹ́ mújá? Áńgẹ́lì náà sọ pé ẹ̀mí mímọ́ ni yóò ràgàbò ọ́. Ó sì parí gbólóhùn rẹ̀ nítorí pẹ̀lú Ọlọ́run ohun gbogbo ní ṣíṣe. Nígbà tí mo rí èyí, mo rí pé ẹ̀mí mímọ́ ó bà lé mi, mo sì fi sí ijú mi. A jẹ́ pé ohun gbogbo ní ṣíṣe o fún mi nítorí tí ẹ̀mí mímọ́ ti bà lé mi, ohun gbogbo ní ṣíṣe. Olùfẹ́, láti gbé ìgbé ayé ìwà mímọ́, kódà nígbà tí ọ̀pọ̀lọpọ̀ ìdánwò bá yí ọ ká, o nílò ẹ̀mí mímọ́. O tún nílò ẹ̀mí mímọ́ fún àwọn ohun tó ṣòro ṣe láti di ṣíṣe nínú ayé rẹ̀. Nígbà tí mo kà bí ẹ̀mí mímọ́ ṣe bà lé Màríà, mo mọ̀ pé mo ní láti di kòríkòsùn ẹ̀mí mímọ́ kí n bá lè ṣe iṣẹ́ ńláǹlà fún Ọlọ́run. Nítorí náà mo gba ìrìbọmi ẹ̀mí mímọ́, mo sì bẹ̀rẹ̀ sí ní sọ èdè rẹ̀. Lẹ́yìn náà ó bẹ̀rẹ̀ sí ní ṣe àwọn ohun tó jọ pé kò ṣeé ṣe fún mi. Ìtànkálẹ̀ ìyìn rere àti ìmúgbòòrò ìjọba Ọlọ́run nípasẹ̀ mi. Ṣùgbọ́n ẹ̀yin yóò gba agbára nígbà tí ẹ̀mí mímọ́ bá bà lé yín,
ẹ̀yin yóò máa ṣe ẹlẹ́rìí mi ní Jerúsálẹ́mù àti ní gbogbo Jùdíà àti ní Samaria àti títí dé òpin ilẹ̀ ayé. Iṣẹ́ àwọn àpọ́stélì orí ìkíní ẹsẹ̀ ìkẹjọ. Nígbà tí o bá ṣe ẹ̀mí mímọ́ ní ọ̀rẹ́ rẹ, ìwọ yóò ní agbára láti tayọ àti láti mú ìyìn rere lọ sí òpin ayé. Pinnu ọkàn rẹ láti di tímọ́tímọ́ sí i pẹ̀lú ẹ̀mí mímọ́ lójoojúmọ́. Kókó ọ̀rọ̀: nígbà tí o bá jẹ́ tímọ́tímọ́ pẹ̀lú ẹ̀mí mímọ́, kò sí ohun tí yóò ṣòro ṣe fún ọ. Ẹ̀já sọ pé bàbá mi, Ọlọ́run fún mi ní oore ọ̀fẹ́ láti jẹ́ tímọ́tímọ́ pẹ̀lú ẹ̀mí mímọ́, kí ẹ̀mí mímọ́ kó jẹ́ kòríkòsùn mi, kí èmi náà kí ó sì jẹ́ kòríkòsùn fún ẹ̀mí mímọ́. Ọlọ́run yóò ṣiṣẹ́ bẹ́ẹ̀ fún wa ní orúkọ Jésù. Olúwabùkọ́lá Ayako ní orúkọ mi o. Ẹ máa bá mi like, kẹ́ máa share, kẹ́ máa comment nípa ẹ̀, kí àwọn ènìyàn kí wọ́n lè jẹ àǹfààní Ọ̀run Ṣíṣí Yorùbá. Ẹ ṣé tẹ́ ń tẹ́tí sí Ọ̀run Ṣíṣí Yorùbá. Ó dàbọ̀.